ijó lọ́rọ̀ rẹ̀ gbà ó ọpẹ́ lọ́rọ̀ rẹ̀ gbà ó Olúfunke wá jíjó ọpẹ́ lọ́rọ̀ rẹ̀ gbà ó. àmọ́ ó kì í ṣe pé mi ò rẹ́yẹ rí lójú ọ̀run ẹyẹ bí ọ̀kìn ṣọ̀wọ́n kì í ṣe pé wọn ọ̀rẹ́ jarí nínú ibú o ṣùgbọ́n àrọ̀ gidigba yàtọ̀ lálẹ́ odò kì í ṣe pé wọn ọ̀rá rẹwà obìnrin rí rárá ṣùgbọ́n ọ̀làǹrẹ̀wájú Olúfunke Precious Ayẹniọlá Adéṣídàmí aya ìránṣẹ́ Ọlọ́run aláyè ó yàtọ̀ láàrin gbogbo obìnrin pátápátá. Happy birthday to you o ìyá Yọ̀mídé ìyá Esther ìyá Òkìkíọlá oríjọ ògbó ìyálájẹ worldwide ọmọọṣẹ́ apá rẹ̀ yóò sì mọ̀ọ́ká arẹwà lóbìnrin ó mọ́ lẹ́sẹ̀ bí aláàrí ẹ̀rí èyí fún jòwé èyí mẹ́nu bọ́ arágbáṣọ́rọ́ arẹwà obìnrin tó ń dẹ́ni ọlá Adéṣídà ọkọ rẹ̀ lọ́rùn torí ọjọ́ bí ó ní òní tó mi fẹ́ àti Tolú lọ́pẹ́ táwọn méjèèjì tó fi gbé mi débi wọ́n ní alámọ̀wọ́ màlárí ọ̀dẹ wá bá wa kẹ́ni rere wá bá wa k'Olúfunke o wọ́n ní kí n wá Káyẹ̀niọlá wọ́n l'Olúfunke tí mo rí yẹn wọ́n ní wọ́lá dùnbárí mọ́ mo ṣe àdùnbárí mọ́ mọ̀ ya ó ti ṣọdún èyí náà oríjọ ògbógbò tán kó dára lẹ́wà bí ọ̀sìnsìn kó ṣe tẹ́nísì tówó tọmọ taikuta ẹ̀rùn tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ Ọ̀gbàgì Àkókò nílé èmi mọ̀ lé bàbá rẹ̀ èmi sálámọ̀ kí n tó yà lé bàbá tó bí ọlọ́mọ Ọ̀gbàgì Àkókò ọmọ aláwèrè àwèrè ìjókòó ọmọ aláwèrè àwèrè gbòdìdì ọ̀ní èmi ní gémi mẹ́jà mẹ́rí gọ́gbọ́ ẹ̀yìn rẹ̀ mọ́ ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ akáwé ṣòwò ọmọ àkóbí sọ̀rọ̀ ọmọ ẹlẹ́yìn kulẹ̀ àdéhùrè mọ́ gbọ́ dídùn ẹnu mi Olúfunke ọmọ òòṣà òkè jẹ́ ń dàbí onílé yìí náà ń pò Oriki bàbá rẹ̀ tó ń bá dàbí onílé yìí tán lè wà bí onílé yìí kọ́nù lé bàbá tó bí ọlọ́mọ wàá gbó láyé wàá dàgbà àjẹni òrò ọdún tí ń bọ̀ ìgbàlẹ̀ rẹ̀ lé ní àwọlé rẹ̀ lé ní eléèlé lóbìnrin ránṣẹ́ eléèlé lóbìnrin ra nǹkan ọbẹ̀ lọ́jà ẹni bá ti mọ Olúfunke tó mọ Precious Ayẹniọlá Adéṣídà aya ìránṣẹ́ Ọlọ́run amọ̀pẹ́ ní rere kúkú lòun mọ̀ ó ṣàtìẹ̀ mọ̀ kò sí bí ṣe bí mo ṣe yálé bàbá rẹ̀ ó yẹ kí n tún bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọkọ rẹ̀ láwọn Olódùmarè ọba tó pọkọ rẹ̀ síbi iṣẹ́ ìránṣẹ́ mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ arúgbó ọjọ́ lọ́wọ́ Aláàfin àjọbọ Àdìmúlà olórí ayé gbogbo aṣáájú ẹni lálọ́ akẹ́yìn ogun láàbọ̀ hunjú arúgbó abúragàdàbúyò òbúragàdàgbà àwífúnni ká gbọ́ àfọ̀rọ̀sọ́mọ léde ajímọ̀jẹ̀bi iṣẹ́ àṣẹ ni bó ṣe fi àpàṣẹ rọrùn olúborí olórí ajá alókè arẹrẹ bí ikú ọlọ́nbíléwùmí ọṣọ́fà ọlọ́run sẹlẹ̀sìá tó kárí ayé àwọ̀ lórí àparí irun lórí àwọn dada ọlọ́run tó pọ̀kọ̀ rẹ̀ tọrọ níṣẹ́ ni mo bẹ́ẹ̀ dúpẹ́ fún Olúfunke Precious ọ̀pọ̀ àwọn kan lẹ́jọ́ jójú ẹgbẹ́ tí wọn ò sí láyé mọ́ Olódùmarè ló dẹ̀ sí òní tó mi fẹ́ àti Tolú lọ́pẹ́ tó fi ní kí n kí ẹ kú ọdún o happy birthday to you o kò sígbà tí wà ló láyé òní mọ́sáré ọmọ lágbára Ọlọ́run ọba tó mi fẹ́ àti Tolú lọ́pẹ́ mo jíṣẹ́ tẹ̀ rán mi Sọlárẹ̀wájú Olúfunke Precious Ayẹniọlá Adéṣídà aya ìránṣẹ́ Ọlọ́run owó màmá Yọ̀mídé owó màmá Esther owó mọ̀mọ́ Òkìkíọlá ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ tán bá bí ẹ léèrè pé ta ló kí ẹ kú ọdún jọmọ yé wọn àmọ́ ó lè mí jẹ́ ìwọ ni mi ò olódù ọba ọmọ akẹ́nigbọ̀rẹ́ èmi nìkan lọmọ ológun dúdú tí fẹ̀nú kọrin.